Ibo Bakalia, Gagas, Ibo Bakalia, Wangalo Gurago, Ibo Bakalia, Alaji Gabi, Ibo Bakalia, Alaji Nongoligan, Atazemoto, Oyakajana, the Gojini to the Bogutevi, Gajina, Rusolic, Alaji Ibo Bakalia. Oh, what is I want to know? At the last in that what is that? Hey, when you're doing only no job of one more. I like it and everybody don't know everybody. I go see no more be you got every dollar, it's over. Kalia, I don't see the you come no go see. I like I listen to you put on and the weekend. Ọgbọ́dọ̀ yan lọ́kọ́tọ̀ ọ̀dọ́ dídá wọn sábọ̀dọ̀ ọ̀nàgbọ́n àlùjọ lìjẹ́ ọ̀nìnà ọ̀nìmọ̀ ọ̀nà ẹgbẹ́ kẹta tọ̀nyàwó àwọn ọ̀dọ́dọ̀ láàjì ní ìṣòro ọmọdọ́. Aláàjì náà yọ ní fún gbogbo ní wọn ní ọmọ náà. Agájọ owó ọ̀pọ̀lá túlẹ̀ dídé. Ọ̀pọ̀lá tó lẹ́nu ìjẹ́gbọ́ pé ní Chiego gẹ̀ẹ́ta Chiego Chutego wẹ́nàwé dìbìà. Dídá wọn jùlọ láàájì wọ́n tẹnu. Dídá wọn ní ìjọba sí. Dídá ní ìwọ̀n ìgbẹ̀ ní ìjọba sí yákàjẹ̀ ìkúrò aláàjì. Aláàjì lè kùkù lọ́yẹ̀wò ní ìgbìlú mìírí ní mẹ́rin ayáyà anágbára. Lọ́yẹ̀wò ní ìgbọ̀lọ̀wọ̀ ní mẹ́rin ayáyà anágbára. Kàkà náà dèrè náà ká. Inori aka n'aka nni ọnwụrụ nwa ndị ikwu nnego nwa na-emesi ibe ike ejebere onwe ya ga-agwago ya bibe ego alụzi na-enye ego ala ha ji kajasị nwoke m alụmegekwe ji ka ngwa gị ime n'aka bego ụlọ nwa dagoro nwa ndị ziri gị ibe Alaji gari ya bido ke bido ni mo ba kalio de golaji mo tomo oga niru ki agaro ngadu oga ni be kari la kalio gaja se dogo jaga nalo nalo gaja se deito alaji gari na nalichin wele go yibo we hu nanu obala tule bi ọ̀bọ̀là tó lẹ́nu ọmọ bàbá ọ̀nà kájà sí ọdọ́gbọ́n ẹ̀yìn ojú ẹ̀kẹ́ mẹ́rin náà lọ ọ̀bọ̀là tó lé bí ìgbà lẹ́nu kẹsì ẹ̀sì ẹgbẹ́gbẹ́ ọ̀bọ̀là tó lé ẹgbà kẹrìà ẹgbẹ́ yẹn mú nìkan mú mọ́ ọ̀bọ̀là tó lé dínà àdéhùn nù wọn ó yẹ kúrú kọ́ yẹn rí akọni á. Ati munaya murago yengo eriakonia. Kaja si wolego emelonalo yade kwale ngo. Ngwala bede eriade go ni. Malunga ka mo bi. Ayo fuka na me. Amalu ka. Amalu ka ni ti na merenge amalu. Una na bodo kan nangobo amalu. Amaro deje dalu. Ani siwa dagi mo ngaji bulu ngaji. Mwana lengi. Eje gojo kuni wabula gojo boga nani ba. Ina jogi no di we nanu kama njedio. No kujo tanguja njedio. Gogo to di dana kuana wigite. Kaja si boga lengi. Ikode golo. Ade silo woli bobongo. Alaji ni woli bobongo kam. Woli bobongo. Ibo bakalia. Galo golo toje galaji. Hey, 2 in 1. Hey. Alaji ni wamana ngwangu. Ibo manago. Mwaguru di debu be na panagi.
Adila sinda guli vana nagi. Jida kiji ngakamu. Aya jida koji no bari wadumo. Agonuli. Nanajo. Iwe jeto lo nyagu. Mwango no anu kwananu. Anawali vana atomuto. Alaji puloto. Iwe na kwoto. Anola na ngokemu. Okiri miliyogo ya. Agolu wa ngomekwe. Alufine Diego Alaji. Alaji deje halu. Let me see what they mean.